àwa la lè dè. Ẹ kú dédé ìwòyí níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa gbọ́ mi. Orí ìkànnì Àwálálédè TV náà la wà. Olólùfẹ́ yín Ògúnmọ́rọ́tì Ọládayọ̀ òun náà ló ń kí yín wípé ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ lónìí láì dé ìnà pẹnu a ó máa wo ìtàn Ìjápá Tìròkò ọkọ Yanníbo. Mo sọ ṣáájú wípé a ó yàbàrá díẹ̀ lónìí. Ìtàn tá a wà máa wò nínú ìwé yìí òun náà ni Ìjápá àti Àtíòro. Ẹ má gbàgbé Ìjápá Tìròkò ọkọ Yanníbo òun ni a kọ láti ọwọ́ ọ̀gbẹ́ni Ọlágòkè Òjó. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ wá tí ẹ sì fẹ́ rà á, Ọlágòkè Òjó òun ni òǹkọ̀wé. Ẹ já tẹ̀síwájú. Ìjápá Tìròkò ọkọ Yanníbo, Ìjápá àti Àtíòro. Ní ìgbà láíláí, ìlú kan wà tó kún fún ọkùnrin àti obìnrin alágbára. Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé ìwọ̀nba àwọn ènìyàn ni wọ́n ń ṣiṣẹ́ nínú ìlú yìí, tí àwọn tó kù sì ya ọ̀lẹ bíi iṣó ìdí. Ọ̀kan nínú àwọn alágbára tó ń ṣiṣẹ́ nínú ìlú náà ni Àtíòro jẹ́. Ẹni tó sì jẹ́ baálẹ̀ ọ̀lẹ nínú ìlú òun náà ni Ìjápá. Kò pẹ́ kò jìnnà nínú ìlú yìí, ìyàn ńlá kan dìde. Tó bẹ́ẹ̀ tí àwọn ènìyàn ń jẹ imí ẹran bí oúnjẹ. Eléyìí kò lè má rí bẹ́ẹ̀. Ṣé bí àwọn àgbà bọ̀ wọ́n sọ wípé a kì í mú iṣẹ́ jẹ kí a sì mú ìṣẹ́ jẹ. Ìkan lènìyàn yóò fọwọ́ mú bẹ̀. Ìyàn yìí mú tó bẹ́ẹ̀ gẹ́. Ṣùgbọ́n bí ìyàn yìí ti mú tó, níṣe ni ojú Àtíòro ń dán gbinrin gbinrin. Tó sì jẹ́ wípé gbogbo ìgbà tí Àtíòro bá ti ń kọjá lọ láàrin ìlú, yóò máa rẹ́rìn-ín músẹ́, tínú rẹ̀ yóò sì máa dùn. Ipò tí Àtíòro wà yìí ń bí Ìjápá nínú. Ìjápá sì pinnu ní ọkàn rẹ̀ wípé òun yóò ṣèwádìí ọgbọ́n tí Àtíòro ń dá sí. Ó ní tó bá jẹ́ ti iṣẹ́ ṣíṣe ni mi ò rò pé wọ́n lè ṣe é, torí pé kò mọ́ mi lára látilẹ̀. Kódà bàbá tó bí mi kò fi kọ́ mi. Ìjápá ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó ní tó bá sì jẹ́ ti oògùn ni, ó ní òní kọ́ lòun ti ń ṣe oògùn lọ́dọ̀ babaláwo. Ó ní Àtíòro gbọ́dọ̀ kọ́ òun irú oògùn tó ń lò tó fi ń dán, tó fi ń rí oúnjẹ jẹ. Ó ní àti gbọ́ pé bí mo ti gbọ́ tó yìí ebi tún ń pa mí. Ìjápá bá múra. Nígbà tó di ọjọ́ kejì, ó wòye wípé Àtíòro yóò ti darí dé láti oko. Ó mú ọ̀nà rẹ̀ pọ̀n, ó mórí lé ilé Àtíòro. Lẹ́yìn tí Àtíòro ti jẹ oúnjẹ aládìídùn pẹ̀lú ìyàwó àti àwọn ọmọ rẹ̀, ni wọ́n bọ́ sí ẹ̀yìn àgbàlá láti ṣeré ìdárayá. Ìjápá dé ẹnu ọ̀nà Àtíòro. Ó bá ilẹ̀kùn Àtíòro ní pípadé. Inú Ìjápá kò sì dùn sí eléyìí. Kàkà kí Ìjápá kó fi ọwọ́ kan ilẹ̀kùn, ẹsẹ̀ ni Ìjápá fi ń jan ilẹ̀kùn. Kí ni ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn èyí? Ìpàdé tún dìgbà mìíràn. Ká fi re pàdé o.